lọ nà mí sí báyìí eléyìí sí ilé sí báyìí. ọba tó ń dé ní lálàgbé ẹ̀kọ́ ilé yìí. bàbá wà abúlé burúkú lélẹ̀ bí wàá wẹ̀ ẹgbẹ́ àbúrò olówó iṣẹ́ ó ti lè wàá wẹ̀ ibi tó tún ti tìrì tó o tún lọ láìlọ. èmi ò lo láìlọ èmi ò lẹ́lẹ́ orí òpè kọjá pé madam sọ pé kí mú búrẹ́dì tó bá rọ̀ mú wá ìtò rọ̀ jù ní méjèèjì wá sọ pé mi ò lo láìlọ orí ò ti dà ìtò máa ń rọ̀ sí ló wá bì. nà mí ìdẹ̀ tí rí pé bàbá ẹ̀ o ti bó káàdì falágbó. sọ pé o padà bó káàdì falágbó. èmi ra káàdì falágbó wàláì mi ra káàdì fún. wàlẹ̀ o bó olóògùn ni ẹ wà á bó káàdì láyé ẹ olóògùn kò tí ẹ dá owó bó ṣe rí olóògùn madam ní kílẹ̀ abúrẹ́dì wà máa wá ìtọ́rọ̀ ní méjèèjì wá sọ pé mi bó káàdì bàbá ẹ ló máa bó káàdì stupid idiot. wà sọ pé ẹ̀yin ò dá ẹ̀yin lè ṣe mi kọjá ń ta ẹ̀yin tó mẹ́rẹ̀ wọn. bàbá àwọn náà. don't punish you. wèrè ni ẹ. èmi sọ fún ẹ gbé èmi sọ fún ẹ. mo ní kó jókòó síbì kan kó dá mi lò. mo ò bẹ̀rẹ̀ burúkú lé ṣé o mọ̀ pé ìyàwó mi ló rẹ̀ mí iṣẹ́ ni. torí ìyàwó ẹ tó sọ pé ó rẹ iṣẹ́ yẹn òun kọ́ lọ́wọ́ tó lù ẹ́. ṣe àdúgbò sùn òun ló rẹ iṣẹ́ ó wá sẹ wèrè wá rán wèrè iṣẹ́. ọmọ mi bàbá ẹ ọ̀rọ̀ gógó punish sórí pé ọ̀rẹ́ mi ló jẹ́ bó ṣe wà ẹ́ sìn súnmọ́. ẹ̀yin aládùúgbò ẹ̀dẹ̀ gbàmínà ẹ̀yin ni ó sọ pé kìíní. yẹ́ẹ̀ jọba ti jà yẹ́ẹ̀ ó ti já bẹ́ẹ̀dì ó ti já bẹ́ẹ̀dì bí. ó yẹ wà ẹ́ sìn bóyá kó mú kan nínú pé kí n fún ẹ ní búrẹ́dì àbí kí n ṣá orí ẹ. tí mo pé ẹ̀rù lọ́nà mi ni. yẹ́n máa ń lè. ẹ̀ nà àwọn já bẹ́ẹ̀dì mi sọ́wọ́n rẹ̀. olóòbùkù bàbá bẹ́ẹ̀dì mi nà yóò bàbá bẹ́ẹ̀dì mi nà. ẹni tí ìyàwó mi máa nà mí lẹ́yìn sí ibà yìí sí ibà yìí. mẹ́kò iṣẹ́ ọpọlọ irú rọ́nìbọ̀rùn irú ọmọ ṣàlọ́gà na bakwai sai wannan sai ọ̀gá for work na eme pite sai mo kan check up price. ọ̀gá wo. ọ̀gá la wá béèrè ó tẹ̀sí tọ́jọ́ mẹ́rin ọjọ́ mẹ́rin táàtì rọ̀gá bí iṣẹ́ o. ọjọ́ mẹ́rin kẹ ó ti kú òun lé látàrí o. ṣé kò dé shop nàbẹ́yìn méjèèjì ò tí ì dé shop. Modern na Federal Republic of Comedia Modern na Comedia ọ̀lẹ́. le pọ́dẹ̀sì náà ọ̀gá ló kọ́ wọ̀. ọlọ́run o. tuntun tó bí ọjọ́ mẹ́rin tó ga tí wọ́n fi ṣe táàrọ̀ gà. ikú tó kọ́ mímí àtàdùgbọ́n fi wá ní ẹ̀ka wá wọ̀ ọ̀gá àárọ̀ gà. ọjọ́ mẹ́rin ni mà. lọ́kọ mi ò ti wá ṣọ́ọ̀pù kẹ́yìn. mo dáràn. ẹjọ́ tó yọ lọ ibo ló sọ fún yín pòun lọ torí ẹ máa mọ iná náà ẹjọ́ tó yọ lọ ibo ló sọ fún yín pòun lọ. ẹ o madam mi ní parọ́ fún yín Adògán àtọ̀gá ló mọ owó ara wọn Adògán ló máa mọ tó bá lọ. you know say you don start to go. you know say you know I like you. akede wada. you be fine boy na. kade wada. okay oya tell me. na yin da question na oju da question. I tell you say oje lawo ga tsa mani lanko. I dey tell you say no let oga follow this alago. No let this oga follow this alago. You dey follow alago. Alá. madam ìwọ mo ti mọ̀ kọ́ tí Adògán sọ ó ní ọmọ ọ̀gá ìkan tó máa ń pè alágbó ní tẹ̀sójú ẹ̀. tẹ̀sójú ẹ̀. Adògán àtọ̀gá lọ́mọ tó máa ń rìn sí gidi gan. Adògán madam I no go tell you anything because I follow this oga say I no go tell you anything. na that one dey say to wako oga fẹ́ like that wako. ẹ̀sìn jẹ́ wako ẹjọ́ ló sọ mí sínú òpó ẹ̀ sọ fún mi ẹ̀yọ́ lóyún burúkú. Adògán ni madam Adògán ló ní. lóyún burúkú ló sọ fún mi náà. you know say you don start to go na that you go dey tell madam. ó ti tó ẹ ṣí ẹyẹ ló tilẹ̀ ní. ó yá kí ló ṣẹlẹ̀ àbúrò alágbèwọ̀ Adògán tọ́kọ̀. talk wetin madam na let you tell madam na you tell am. me I no know the place but if you like say na number 16 I no go tell you say. no be number 16 number 18. number 18 àbí ó yẹ jẹ́ àlọ́ mọ̀ bẹ́ẹ̀ Adògán ló máa ń débẹ̀ ọ̀gá. ìdọ́gbọ́n mú mi lọ́bẹ̀. ìṣe dábàá mú mi lọ́bẹ̀ máa pa yín sí ìwọlé. Adògán ló mọ̀. Condition. If you give me that condition, I go go. Oya kí ni condition yẹn jẹ́ níbi ẹ̀ bá pàtó ìjẹ́. And if they walk away, I never tell where I start. Madam, on what condition? Ojú ó rà pẹ̀lẹ́ sórí búkú pàtó. Oya kí ni ibo níbẹ̀. ṣe ti straight for you.
ilé àwọn kan ẹ̀kejì ẹlẹ́kẹta yẹn bí akóòsì báyìí ẹ máa rí bí ọ̀tá àti lọ ọ̀tá tó ti ṣe bẹ́ẹ̀ ọkọ ní ọmọ alájọ ẹ̀ ń gbé bẹ́ẹ̀ ibẹ̀ ni àbí ó máa sọ̀kò ní. èyí kò ibi wọn ṣe kọ́ mẹ́tò kọ́ àná kò ọlọ́dún burúkú nìyẹn sọ́ni ọtí yàwé sọ́ni ìkùtì mọ́ èyí ṣe. yàrá tẹ̀lé ẹ̀jọ́ kẹsẹ̀ kẹ́jọ wọlé wọ́n pọ̀ ní sí ìbàdàn tẹ̀lé yẹn sẹ́ni àná lẹ́wọ̀ kẹ̀gàn. ó yà kọ́ yẹn. ìbá kọ́ mi ọgá àná lẹ́wọ̀ kẹ̀gàn. ìbáyọ̀fọ́. ẹdùnú wọn ní mẹ́ta ló wà bíbá ìsí àwọn 1 2 3 ibi tí mo tiẹ̀ ti bó lórí burúkú rẹ̀ ló wà òkè. ó tiẹ̀ ti dáa bẹ́ẹ̀ yẹ sókè mo bẹ́ẹ̀ wọlé tún kárámọ̀ ó ń lọ́ta. lẹ́yìn bá ní kó o tó bá ní ṣe ìkànnì olórí burúkú àwọn ò ní bá ní ṣe tó ti ya wèrè ni. má jẹ́ kí má dàmú náà mi má jẹ́ kí má dàmú náà mi. lẹ́ni ìwọ owó ìlú tó kàn ó bí ẹ̀rọ ọ̀lọ́gì ń bolẹ̀ tí ń bọ̀ tá ẹ̀ lókùn lọ́rùn. ẹ rà mà. pẹ̀lẹ́ ẹ kújọ́ mẹ́ta. ẹ ǹlẹ́. mi ò bá yín lẹ́jọ́ mọ̀dàn mọ́ ẹni tí mo bá lẹ́jọ́ rẹ̀ já lọlé. tó bá wá bí ìwọ dáńbẹ̀ yẹn kò dìde. ṣáyìn lẹ́ ń kọ́ńtú ọkọ mi nísìn. Sorry madam èmi ò mọ̀ for the first time láyé mi o. wọ́n pè mí madam sọ pé my love. my love. my love. bàbá ti padà kó bá mi ó lọ tún lọ́dún bàbá ní ọ̀dọ́ rẹ̀. ọ̀rẹ́ burú ni madam. sọ wà òkè. must that. dàgbàsókè. okay ma. wọ́n tún ní o dàgbà wọ́n ti ń kọ́ńtú ẹ bíi mútu tèmi ta. tí ìbá jẹ́ pé wọ́n sọ pé indisrespect ìyàwó ilé ni ìbá ní kó bọ́ síbẹ̀ ọ̀hún kó gbé kékeré ọmọ pa mi orí rẹ̀ tó burú ni ó yóò sì padà pé bóyá kó bọ́ sí di àtàkùn ọmọ ọlọ́ta ọ̀hún. kí mo lọ ta ẹ sọ fún mi tẹ́lẹ̀ ẹ wá ń sọ. bẹ́ẹ̀ kó máa lọ ọmọ ìwé sí káìmù ni ọ̀dọ́ ọ̀dọ́ pọ́n mi. ẹni tí wo níbo ni kí n kó sí. ṣé bọ́kẹ́tì ni àbí keg àbí drum níbo ni kí n kó sínú gbogbo ẹ̀. sọ̀rọ̀ gbogbo kètò bá ṣàti nínú ilé tí òṣù mi nù rẹ̀ fíìrì rẹ̀. kí n fíìl gbogbo ẹ̀ kò sí wàhálà. ẹ̀wọ̀n nǹkan. mẹ́kọ́. mo ń gbádùn tí mo fẹ́ gbé sí ni. iṣẹ́ ọpọlọ irú rónìbórùn irú ọmọ ṣàlọ́gà àgbà mẹ́kọ ẹ̀rín àrítàkìtì àgbà mẹ́kọ.